Stop, Wami. Please, move back. Please, trace back. Let's have enough space here. Ẹ̀yin agbófinró ẹjọ́, ẹ jẹ́ kí bíbá ẹ̀rọ mọ́. Bàbá mi ti dé. Kábíyèsí ọ̀nìnì tó ní ìlú Òṣogbo ó ti dé o, ikú bàbá ọ̀run, Kèrègbè bàbá Àdó ó ti dé o. Mo sọ lẹ́ẹ̀kan kí bàbá mi àtàjọ tó dé. Mo ní ọba tó ní tẹ́nìkan ò ní. Bàbá mi wọ́n wá ń bèèrè wọ́n ní kí ni bàbá àtàjọ ní tẹ́nìkan ò ní. Mo ní mi ò ní sọ ó dìgbà tí bàbá bá dé o. Ojú bàbá àtàjọ ní tẹ́nìkan ò ní òun náà lọ sún Òṣogbo. Bàbá àtàjọ lọ́sùn ẹnìkan ò ní. Bẹ́ẹ̀ bá kúrò Ọ̀ṣun níbò míì àdàmọ̀dì ni. Ajẹ́gbẹ́rẹ́ tọ̀dọ̀ bàbá náà ni. Dr. Telade, you're most welcome, my brother. Resident Electoral Commissioner, Ekiti State. You're welcome. As it is, Abed Etoni. Still standing on the existing protocol, shall we please rise to sing the national anthem, please? DJ, national anthem. Thank you. Ọ̀ṣun anthem. Òṣogbo anthem ṣe níbẹ̀ bẹ́ẹ̀ bá ní ọwọ́ ara ẹni làbí tọrọ ara ẹni ṣe ọyá Òṣogbo anthem. Ṣògo